alágẹmọ ọmọ abidó wìnìwìnì. Adìẹ bà lókùn aró orókùn bẹ́ẹ̀ ni ó sì radìẹ. Ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yá ọ̀yọ̀yọ̀ mọ̀yọ̀mọ́ nítorí gbóhùn tó ń ṣe ni ò lè pani. Abẹni wọn lẹ́yìn lọ́mọ olówó ṣẹ̀ǹbáyé kówó tó di tẹrú tọmọ. Ibi ran bàbá yìí lọ́wọ́ ká náwó dọ́là kó ìbò tó dé. Bó ìbò lóde tó wọ wọn pọ̀ jọjọ. Ìdí nìyí tó fi sọ pé kékeré Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú owó ni. Pupa Ìjẹ̀bú owó ni. Dúdú Ìjẹ̀bú ń bówó ní í ṣe. Abẹni olówó ni wọ́n gan máa ń mi ọlá rẹ̀ ò ní dìtàn. Abẹni wọn lọ máa pẹ́bù yẹmù ní onílé bàbá tó bí ọlọ́mọ ọmọ fìyàn bí fìyàn bọ̀. Ìbílẹ̀ bàbá yín náà ti pàkàrà ló ń jẹ́ olóṣì nítorí pé lọ́wọ́ ní nílé bàbá tó bí ọlọ́mọ náà fi dábàá ìkúrú. Ìlẹ́jàre ará Ìṣámọ̀ró Ìṣámọ̀ró èrìwọ̀ bẹ́ẹ̀ lọ́mọ ṣàkókù ṣàkọ́dẹ. Ará Òkè Ẹ̀gàn ọmọ Ọ̀kẹ́jàgádà olówó ẹyọ ọmọ Arẹ́ṣìgùn ọmọ Ṣíwọ́nká. Abẹni díẹ̀ tún jáde ní olówó orí rẹ̀ bàbá àwọn ọmọ rẹ̀. Wọ́n lọ́wọ́ lọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ Jẹ̀gbìtẹ̀ karanfi karanfọ́rin mu. Ìbàdàn májàmájà bí lọ́jọ́ kìíní kọ́ bá ọ̀nà jáládùúgbò gbogbo ológun ń jẹ́